Zach Sikiru, loruko temi, akobi soro soro, ni mokwa yekwe me, mokwa yisi pala ntoko, jo pala miyoka yola la. Eku leba, ene jama kera li ero, wala keru ono, cheda da ni motu bayi, shala afya lewa, ongbo na feli feli, motu tikbe de, loso ante ne, oyi mama adon. Eji atu jo jeo, ewa nkofi nile, kajo badu eto tine, bada muke le toi, eto ila nkwe, bada muke, teni nta nkwe, ulori eto igon. Kini nta nse lori eto yi nta nse nbe ni pe nigba ti e da ba wa laye ko wa ni rorun ko wa la lafia ona wo le dale fi wa ni gbede mu ke iyen la nso lori eto yi iyen la ngbe e o awon alale lori sirisi to le mu eda wa ni gbede mu ke ti pe si aye eyan ti o fi ni wa ba kan na olorun ba mi edumare e se adupe ibi te mu wa lo ibi te se mu wa de lagbara olorun oba gbogbo eda ti o ti wa ni gbede mu ke Ewa ni gbede mu ke irorun lo nje gbede mu ke alafia lo nje gbede mu awon to ti wa nbe olawon oni lole a tubo ma lo soke sini eje ndosi dele agbara mo mun pada bo bari badin ye isola ka ma ba woni popon apa lati so finally o se puro ni dati jo isola gonde mo sele I love you, Joshua. Oh, and your way, baby, that you go let. I'm gonna be a mother. By party, you should have come out now. You up on that is so finally. But the poor name that you should have told them, oh, say you. I love you, Joshua. Oh, and your way, baby, that you go let. I'm gonna be a mother. Oju wa ni o se baluwa to lo mu dodo nla o isola to de mo se le yo sama wo won ni ran eyin lomo adiye to ya e ko se wo fun wa rara
ẹnu wọn ni ó pa wọn bàbá tún dé ó dá mi lójú ẹyà òrobo tó bí mọ méjì tó nílé òun ti kú ṣọṣọ àsìkò ti. ẹjẹ́ ọ̀rọ̀ padà ẹ káàsán ẹ bá wà pé ẹ láǹfààní o láti polówó ọjà yín lórí ètò yìí ẹ láǹfààní láti ṣe ìkéde kan àbí kejì ẹ̀yàn nílé iṣẹ́ ńláńlá yẹn ló kọ kéékèèké kí ni tẹ̀ ń tà tẹ́ ẹ fẹ́ kí wọ́n mọ̀ ní gbogbo jákèjádò orílẹ̀-èdè nàìjíríà kí ni tẹ̀ ń tà jákèjádò àgbáyé o ẹ láǹfààní láti polówó ọjà yín fún ìpolówó ọjà ẹ wò mí lórí whatsapp kẹ́ ẹ sọ̀rọ̀ síbẹ̀ àbí kẹ́ ẹ fi message síbẹ̀ sórí nọ́mbà yìí 08182402450 fún ìpolówó ọjà nìkan ni ó yẹ lọ sórí facebook yín ẹ lọ síbẹ̀ ẹni tó bá ṣíà ẹ̀jù ó lẹ́bùn tí màá fún lọ́sàn-án tèmi kí ni tí mo fẹ́ pé ẹ̀ lọ́sàn-án igan ọdún tó kọjá ó ti lọ inú ọdún míì látúwà yìí àní wà bákan náà lágbára ọlọ́run ọba ẹ̀yin tí a ń pè mí yẹn ẹ jẹ́ ń parí ètò àbí kẹ́ ẹ lọ sọ̀rọ̀ sórí whatsapp yẹn ẹ lè ṣe voice note síbẹ̀ fún ìpolówó ọjà nìkan ni o mo ní ọdún tó kọjá ó ti lọ ọdún míì tún lè léyìí tá a tún wà yìí àwọn àṣìṣe kan wà tá a ti ṣe lọ́dún tó kọjá àwọn mistakes kan wà tá a ti ṣe lọ́dún tó kọjá báwo la ṣe fẹ́ correct ẹ̀ torí pé tí èèyàn bá kọ nǹkan òun ni pẹ́ńsìlì ṣe wà a lè ṣe mistake gafẹ́ parẹ́ torí ẹ̀ ni ìrẹ́zà ló ṣe wà nídìí ẹ̀ kò sẹ́ni tí kì í ṣe àṣìṣe ọlọ́run ọba mi ẹ̀dùmàrè nìkan lọ́ba tó kọjá àṣìṣe èèyàn lọ́sàn-án lọ́sàn-án tìní àwọn mistakes tá a ti ṣe lọ́dún tó kọjá àwọn apá àbí kọ̀ọ̀kan tí màá làálẹ̀ lọ́sàn-án tìní ẹ jẹ́ àkíyèsí tí ò jẹ́ ká tètè wà ní gbẹdẹmukẹ lọ́dún tó kọjá ká má bàa tún ṣerú ẹ̀ lọ́dún yìí káì mo ń padà bọ̀. gúdúgúdú kan ìyá àlùkàn àbí sálá lóyún lówó èdè bàbá èdè o. èdè bàbá èdè. èdè bàbá èdè o. ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ o. èdè bàbá èdè o. àṣà bàbá àṣà. èdè bàbá èdè o. akórè ní ẹ̀kan wà kó ẹ̀ máa kọ́ lọ. èdè bàbá èdè o. akórè ní ẹ̀kan wà kó ẹ̀ máa kọ́ lọ. èdè bàbá èdè o. ẹ̀kún lórí wa lánàá ló ń pè é. èdè bàbá èdè o. ọpẹ́ mi fún olúwa tó fi rán wa sáyé. èdè bàbá èdè o. òjò lórí wa ayé bó mi jà o. èdè bàbá èdè o. òjò lórí wa ayé bó mi sọtẹ o. èdè bàbá èdè o. torí méjì bá jà ń para lé para àkókò yìí. èdè bàbá èdè o. igi ọ̀pẹ lórí wa ọlọ́run ló ń mú yàtọ̀ o. èdè bàbá èdè o. ìlú òbí jẹ́ pé gbogbo ara ni bíbí ìṣòwò. èdè bàbá èdè o. àpọ̀ ọ̀pẹ òkun lórí wa wọ́n gbọ́ wọ́n gbọ́ ti. èdè bàbá èdè o. bọ̀ ṣe ń gbọ́ lóyún ató gba lé gbogbo mọ́ wọn lọ́wọ́. àpàdé lórí wa wọ́n yá ló kò bá. wọ́n jẹ nílé jẹ lóko wọ́n fi bọ́ta yàtọ̀ mọ́ wọn. èdè bàbá èdè o. ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ o. èdè bàbá èdè o. gúdúgúdú kan ìyá àdúgbò àbí sálá lóyún létè o. èdè bàbá èdè o. ẹ̀bùn bàbá ẹ̀bùn. èdè bàbá èdè o. ọ̀rọ̀ àgbọn lórí wa kò lè yọ mọ́ adamu. ẹ káàsọ ẹ káàbọ padà ebola báyìí ẹ máa ṣiṣẹ yín lọ kẹdẹ máa gbádùn ètò kẹdẹ ẹ máa wà lójú ọjà yín ẹ máa wà lọfíìsì yín ìgbádùn tí yín làá wà fún mi gbogbo ẹyọ lólùfẹ iléeṣẹ ètò ìgbanimokì àtẹyọ lólùfẹ ètò gbẹdẹmukẹ mo kí yín ẹ káàsán mr michael wozowozo ara àwọn olólùfẹ ètò yín nìyẹn màmá dára mẹjà ara àwọn olólùfẹ ètò yín nìyẹn mrs abolanle yakerewa ara àwọn olólùfẹ ètò nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ babatunde fásunlé tí n bá gbà á múni dára àtàwọn tí mi lè rántí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ káàsán mo ní àwọn mistakes tá a ti ṣe lọ́dún tó kọjá tá a fura sí ẹlòmíín bóyá àwọn gbèsè kan ló jẹ tí ò dẹ́ kó jẹ tó jẹ́ pé ohun tó jẹ gbèsè yẹn sí àwọn tí ò yẹ kó jẹ gbèsè lé lórí ni ó ti wá yá owó yẹn tán àti sán padà ó wá dogun ìyẹn ló wá ń kábàámọ̀ lé lórí
to ba je pe be yen le yin fi si o gbe n to je gbese losun tin olorun ba mi edumare oba tun ba so yo ba yin so o tori pe se ngba mi ke je keda o wa ni gbede mu ke se o ba ran ti pe oni gbese ojo ba ni mo da fun ke je ki eyan wa ni gbede mu ke ngba mi en chance tori e yawo igo ke se n to ye ka tori e yawo ni opolopo nse mistakes lona yi won se asise lori ona yi won to fe yawo dada se ti n ba yawo yi business ti mo be se se ma ri da pada oyin da mo lasalaudin o wa lori facebook prince adekunle peter o wa lori facebook e ba n share e je ko go viral e je ko kale ko kapo ko kera le ko kiruna en to ba share daada ma mo nbi ma si fun lebun en to ba share daada to won mi awon ona ta ngba lati se mistake ti o je keda o wa ni gbede mu ke yen ni mo nso losun tini gbese lelomi je to je pe ona to je gbese si ona ti o je eye ko je gbese fun ni o wa ko le business yen lori kini e pada you si bo se fe ha ma to seru mistakes yen lodun yi ko le wa ni gbede mu keni ati bere pepe bayi lo lojujiji ti mekun sun January la wa yi awon to ye ka ti bere si ni se lati January e ba je o di pe ngba o ba di December la sese ma ni pe ansari e eyin na lo sori Facebook we e lo wo mi nbe live and direct e type tungba FM live e ri mi nbe mo npara bo sugar mommy, sugar daddy, oh yeah, oh. Yeah, don't say go, she know. If you're not my baby, give it. Burn fire, Joe. I put you to center. Only me, Jeffy. I want guys to be here. Pada e lolufe eto yi temi to pe azan awon na wa lori Facebook e se mo ni awon mistakes ta ti se lodun to koja e je ati ejo kiesi Ezekiel ola olorun gbadun mi e se olorun a gbadun yin ju be lo ara awon lolufe wa niyan e je tun wa pa bi to poropo to se mistakes lodun to koja ti o fokan si kiru e ma ba sele opolopo lo segbeyawo lodun to koja sugbon ti o ti ta koko to ye ko se abe mo pe eyan ti e ma nsegbeyawo la koko ti o ti to ni Muhammad Sadiq awon na wa lori Facebook ona wo le yan gba igbeyawo gangan o ni akoko to ye ke eyan se ojo ori kon ni won fi se ajo ori kon ni won fi lo li oko be ojo ori kon le won fi fe awo o lawon kokon to ma ni ko to lo fe se yawo ibe kon ni mo nlo le ni ma yan ona e oro nipa agbe yawo gan bi inu ile wa bo se le wa ni gbede mu ke a ma so lori eto yi a wa mu abala kon wo lati ni lo lagbara olohun oba opolopo lo se gbe yawo lodun to koja ti opolopo to je pe o se nitori pe won bu pe o ti dagba awon aburo to wa leyin e won ti segbeyawo awon aburo to wa leyin e won ti loko opolopo segbeyawo lodun to koja yi nitori pe ohun na sa fe kuro ni apon ti o de ti tu akoko lati se owo abi ise gudo wa lowo eyan ko to lo fe segbeyawo tori owo le won fi toju yawo awon omo to ba bi owo na lo ma fi toju e ile to ma fi yawo si abe ti e mo popo lopo okunrin o ti nile ti won le gbeyawo si ni won de segbeyawo won na owo ribiribi to fi segbeyawo ngba te e ba na bi 5 million to fi segbeyawo leyin gbeyawo ti yawo wa pada sile awon to bi
eh ti riwe yo wa dada ni se pe bi asodun abi nbola ade se wa oni eku eto sa I dey follow you o ye ma follow me be e tu ba n share e share logun logun e share logbon logbon awon mistake ya ti se lodun so koja ohun la n gbe ewo losan tini apa abole wa e ka san gbede mu ke le tun n pada bo mo ni enjo wo Ekaabo pada Cosmos ni Oluwa on lori Facebook only happy new year to you sir I'm always enjoying your program and God bless you and Tungba FM in Jesus mighty name Ezekiah Ola Aduroja Aine educative eshe mo appreciate yin go Aine lo sori Facebook e ba n share go go viral Tungba FM live nikete awon mistakes mi ta se lodun to koja ta ti e fokan si ti o je ko sowo lowo elomi wonu odun tuntun chopolopo ti e kiyesi ohun ni bi December lo nbo yi ile ti mo nko si ibi kan mo gbudo pari e ka to wonu odun tuntun to lohun de so pe akoko yen ko lo ma pari e opo wa n sare lotun o wa n sare lo si pe kin sa pari ile yen kon le so pe mo kole wonu odun tuntun tolorun ba so be ni tolorun o ba so be pe December to lo yen lo ma pari e o ma gbe wonu odun tuntun ko sere te dale sa awa sari asaju ogbo ona to ye ko fi wowo o ni o fi wowo ngba to ba di January a pada ma ro pe ah mi ba mo kin ti ni suru iru owo ti mo fi ra cement yen o ye ki n si ma na lenu January bayi o ti se mistakes yen bo eje a correct ye iyen ni mo nso losun tini awon asise ta ti se lodun to koja iyen la n gbe ewo losun tini mo ni ama bala kan wo abala ti mo la ma mu wo to gbede mu ke ohun ni pe nkan ti mo wa ati nkan ti mo fe nkan teyin wa yen o wa lowo enikan ohun to wa lowo enikan yen enikan lo nilu e e wa lanfani lati ma pade lori eto gbede mu ke a de tun ma lanfani kish lati tojubo inu igbeyawo wa e se pa fe mo nkan to nsele nbe inu igbeyawo wa na ogbudo wa ni gbede mu ke ni ti mo so ona wo nigbeyawo wa le fi wa ni gbede mu ke ta ba se mu yen wa a ma mu ona ti igbesi aye wa se le wa ni gbede mu ke le fun apere eyi ti mo ni abala ta ma mu wo awon le ise kan wa ti won wa isi ti won wa osise awon company kan kan wa ti won wa eyan to le sise lodo won awon kan de wa ti won wa ise iyen ni pe en to ni nkan ti mo fe ati en to wa nkan to wa lodo mi abala yen ba se ma wa se ni pe e ma ola Jesu o wa lori Facebook won ni happy new year sir abi Mbola Adesewa oni eku ise ayo kunu mi oye kunle aregbe sola good job bros olorun a gbe wa pade eni ti yo tawa lore ami bi won se te atajise yen niyan awon eyan ti wa lori Facebook o eyin na le wa nbe eleyi ni kin fa won ni number ma pe number ti n ba pari eto ba se ma se abala yen re lai le da alagara atejise le te to ba je pe eyin wa ise e ta atejise pe mo nilo ise e ma pe mi lori e o e ba pe mi mi ni pe en to ba de mo pe ile ise wa yi awon wa osise eyin na e ta atejise boya ke ta atejise si number abi ke te si whatsapp number mi a wa wo awon to n wa ise ati ile ise to ni awon nilo osise a connect yin papo
ele wa ni gbede mu ke lona be yen pe en ti o ise olodun lo eto e fun lati orise agbe aro boya ka agbe ti loko lawo ele keji en to ni aisan kan abi keji to nse lara to ni aisan kan abi keji to wa ninu aisan olodun o tun yin sile o awon kan wa ti won ni ogun aisan yen lowo lona to to awon to ni nkan ti mo nwa ate en to ni nkan ti mo nilo ate jise letter si mi sori number yi o wa lori WhatsApp 081 82 04 24 50 e je pe number yen lekan si 081 82 04 24 50 ati 070 46 47 1768 Eje ngbori die no mo npada abo eku kale Eka o pada inolu fe eto yi e ti mo mu lo so tin ni yen tori akoko ti o gba wa awon asise ta ti se lodun to koja awon alale die ni mo la ko ma ba ka ma ba tun se ru asise yen ni odun yi ohun ni elomi ara won mistake tan se ni pe ohun to ye ka ti tete bere si ni le lati January bayi opolopo onu wa o lele odigba to ba di December la se ma wa sari e lotun losi e wo le odun tan lo yen gan opolopo ti e tin lo le odun kodun o to de elomi o ti e lo rara fi December e lo ma fi si awon asise yi ni e je awo ki a ma ba tun seru e lodun ile lagbara olorun odun yi a so wa sowo a so wa sayo a so wa si aiku ti se ba le oro eje n ba won temi soro eyi ta mu wa lo so won temi ni yen number o la nlo 081 1305 1009 081 1305 1009 number te la nfani lati pe si ni yen lo so won temi e ka so iya mi e ka so ma ki lo ruko yin bo le tin pe wa Mo n gbadun yin ma. Ero po lori e ni. Amin, amin iya mi. Amin iya mi, amin ma. Amin, amin o, amin, amin. Amima. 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 Amio. Amima. O da buma. E se yami. Ara won lodo fe to gbede mu keni yen. Won ni fe to e gan won si ni fi Olorun latara. E ka so ta lo wa nbe. Ero. Mi gbo. Bashiru lati Odongun yan. Mr. Bashiru lati Odongun yan. Baba. Ala gba lo kan bale. Ami. O ti gbe ni ma je feni bo riya sa. Ami baba mi, ami. Agba lo e ni gba le ni se ani gba le bu se sa. Ami. Ami. Se ere kokon ninu eto teni. Da. Ere kokon ninu eto teni. Ki o da. Mo ni se keko ninu eto teni, awon asise de ti se lo ko ja ni yen. Ani se po, lo ma da ise, ba da ise ni. Ko lo ka ti ni. Baba. Ami. Wa se wa ati ma ti ko fashion. Ese
enti o ti mo ti pa atin to ni ti mo fe number yen re e fe se kede fun abi keji e fe polowo oja e fe be mi gogon soro o ye ba mi soro lori number yi leyin ti n ba pari eto 081 82 04 2450 081 82 04 2450 at 070 46 47 1768 070 46 47 1768 at edisha ni kete la bala pe en toni ti mo nfe Razak Sikiru loko temi akobi soro soro ni gbogbo aye npe mi odojo mejo. Bye. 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 Bye.